ohun tó ti ṣe nínú ayé wa. He wants us to come into his presence with a thanksgiving heart pẹ̀lú ọkàn ọpẹ́ yẹn láti mọ rírì ohun tó ṣe. I want you to thank him from the bottom of your heart. Láti inú ọkàn rẹ ẹ̀ka san gbèsè ọpẹ́ wa níwájú Ọlọ́run èyí tí a lè san tán that you cannot pay it. Èyí tó pọ̀ jù fún láti san. Ọpẹ́ ìpamọ́ ni, ìjáàbò ni, ọpẹ́ ìdásí ni, ìsìn ni. Let's begin to thank him for his provision, for his protection in our life. I want you to begin to exalt Jesus for that grace, of that love of God towards us. Let's exalt him. Jehovah God, I thank you. Jehovah God, I exalt you. Jehovah God, I magnify you. Ọlọ́run mi mú yọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. We thank you, O God. Anyo. We thank you, O God. Anyo. We worship you, God. Agbioga. We thank you, O God. Anyo. We thank you, O God. We worship you, O God. Adúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank him, thank the Lord, thank him for the grace, thank him for the love of God. Somebody exalt ẹnìkan gbé ohùn rẹ̀ sókè sí ẹlẹ́dàá yìí, ọba tó ní ohun ayé, ọba tó lágbára lórí ohun gbogbo. Thank him torí pé ó fún wa láǹfààní orí ọ̀fẹ́ ọ̀pọ̀lọpọ̀ ní omi o, ọ̀pọ̀lọpọ̀ ní òsì yé, ṣùgbọ́n ọba tó fún ọ ní orí ọ̀fẹ́ láti mọ̀ án. Ibẹ̀ ọba tó ṣojú wa sí Jésù yìí àbí sí ìmọ́lẹ̀ ayé yìí fún ara rẹ̀. Thank him for the salvation of your soul. Thank him for the life of your children. Ọba tó ò jẹ́ kí ewu tàbí ewu ọ̀sán wú ayé rẹ̀, ewu wà níbi gbogbo. Ṣùgbọ́n ọba tí ò jẹ́ kí ewu yẹn náà wú ọ. There is danger all around. There is danger all over. Ọba tí ò jẹ́ kí ewu kó wú ayé wa. Let's thank him. Let's honor him. Let's worship him. Rẹ́ka dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Rẹ́ka júbà rẹ̀ sẹ́. Ọlọ́run mi ò ṣeun. Ọlọ́run mi ò ṣeun. Kìnìún ẹ̀yà Júdà ò ṣeun. Gbogbo ìdílé Jésù ò ṣeun. Ọlọ́run tó fẹ́ wá dùn gbogbo lọ. The Lord that loveth us. The Lord that cares about us. The Lord that is doing wonders in our life. Let's return the glory back to him. Eka da ọpẹ́ padà fẹ́ tó ológun kú ní ológun ẹgbẹ́ ológun ṣe inú ayé wa. He is the one doing it. He is the one completing it. Olúmbá wa ṣe o. Olúmbá wa gbé ẹrù wa láyé. Ọba tó ń bá wa gbé ẹrù ayé wa. Bẹ́ẹ̀ ni ọba tó jẹ́ ká ṣubú dànù. Thank him. Ọ̀tá béèrè fún Ọlọ́run ni ò jẹ́. Ọ̀tá fẹ́ kó ṣẹlẹ̀ Ọlọ́run ni ò fún wọn ṣe. Òun náà fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mi ò ṣe o. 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 Jésù mi ò dúpẹ́. Le prondo sí kàkàkàtà yàrá. Màkótó rábàtì yàrá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run tó pọ̀ nípa agbára. Ẹlẹ́dàá mi ò ṣe o. Ọlọ́run mi ò mọ̀ ṣe é. Ọlọ́run mi mo mọ́ kọ́ síwájú ìwọ Ọlọ́run. Can we thank him? Can we exalt him? Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ní gbogbo ògo lọ́wọ́. Ọba tó ní gbogbo èèyàn lọ́wọ́. Ẹlẹ́dàá ohun gbogbo. Dúpẹ́. Láti inú ọkàn rẹ̀ in a way that you can thank him bó ṣe lè dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ bó ṣe fi ọpẹ́ yẹn fún ohun tó ṣe. Bẹ́ẹ̀ kó ká ronú jinlẹ̀ yẹn ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run tó gbà wá lọ́wọ́ ẹkún. Ọlọ́run tó gbà wá lọ́wọ́ òṣì. Ọlọ́run tó gbà wá lọ́wọ́ ẹkún. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbà wá lọ́wọ́ ẹkún. Ọba tó gbà wá lọ́wọ́ òṣì. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á yìn ọ́.
Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á gbé ọ̀gá, Ọlọ́run á fi ọpẹ́ fún ọ, Ọlọ́run á júbà rẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Ìbà Jésù, ìbà rẹ̀ sẹ́, ìbà rẹ̀ yìí kàtáyà náà màkóso tó lè rà. Ìbà Olódùmarè yìí, ìbà tó pọ̀ nípa tá a gbára. Thank you, Lord Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Fi ọpẹ́ rẹ fún, fi gbogbo ògo fún. Òun ló ní ọpẹ́ lórí iṣẹ́ yẹn o. Ọpẹ́ lórí ọmọ yẹn, pé ọmọ yẹn wà láàyè. Òun ló ní o. But that is the one that owns it. It belongs to him. Òun ní ọpẹ́ lórí iṣẹ́ yẹn. O ti ẹ̀ pé oníṣẹ́. Òun ló ní ọpẹ́ yẹn o. Ẹ fi fún sẹ́. Jésù ṣe o. Ọlọ́run ò ṣe o. Àwa dúpẹ́. Èmi fi fún ọ. Èmi lẹ́ni tó dá sí lónìí o. Fún àánú àti ààbò rẹ lórí wa. Ó ṣé o. Ológo jùlọ. Àwa dúpẹ́ o. Àwa dúpẹ́. Àwa fi fún ọ. Àwa lẹ́ni tó dá sí omi o. Bóyá ọ̀run àti àwùrẹ́ lórí wa. Ó ṣé o. Ológo jùlọ. Dúpẹ́. Àwa fi fún ọ. Àwa lẹ́ni tó dá sí lórí o. Fún àánú àti ààbò rẹ lórí wa. Ó ṣé o. Ológo jùlọ. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run jẹ́ o. Àwa dúpẹ́. Àwa fi fún ọ. Àwa lẹ́ni tó dá sí lórí o. Fún àánú àti ààbò lórí wa. Ó ṣé o. Ológo jùlọ. Àwa dúpẹ́. Àwa fi fún ọ. Àwa lẹ́ni tó dá sí lórí o. Àánú àti ààbò rẹ lórí wa. Ó ṣé o. Ológo jùlọ. Jésù dúpẹ́ lọ́wọ́ ẹkún yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù yìí Ọlọ́run lórí ọ̀fẹ́. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank him. Ọpẹ́ lèèyàn fi ń lọ wájú ẹ̀ o. Ọpẹ́ lèèyàn fi ń rí nǹkan gbà lọ́wọ́ rẹ̀. It's Thanksgiving. Ìbéèrè rẹ̀ ọpẹ́ lèèyàn fi ń dáwọ́. Ọpẹ́ ló fi ń dáwọ́. Tí o fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ó sọ ní pé ẹ fi ọpẹ́ fún Olúwa. Give thanks to God. Torí pé ó ṣeun. Torí pé àánú rẹ̀ dúró láéláé. Give thanks to God in everything. Nínú gbogbo oníkà máa dúpẹ́. Ọlọ́run fẹ́ ọpẹ́ yẹn ni o. Nínú gbogbo oníkà dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ kò dúpẹ́ fún orí ńlá tó ṣe fún ọ. Ó ṣe pásítọ̀ mi tí ì rí kíní yẹn. Ilé tó wá ṣe yàtọ̀ sí ilé tí ó tó bèrè yẹn kọ́. Bàbá kò tiẹ̀ wà láàyè. Ojú wà pẹ̀lú ọpọlọ pípé.
You are with your right mind. Ọ̀pọ̀lọpọ̀ wà nù ayé ìdí àná ìjìnlẹ̀ wọn gẹ́gẹ́ bí kò àti ẹ̀sìn láyé ni. Máìlì gẹ́gẹ́ òsì ń bẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ọba tó jẹ́ ní Sátánì. Ó sọ ọjà láì máa kan. Jésù ó ṣe o. We thank you. We thank you. We thank you. We honor you. We worship you. We exalt you. We magnify you. We honor your name. We glorify you. We exalt you. And you.
Oh Makailiba, kábíyèsí rẹ̀ o bàbá. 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 Jésù ṣó. Jésù ṣó. Jésù ṣó. Kábíyèsí ṣó. We thank you. Jésù ṣó. We thank you. We thank you this morning. We thank you, Jehovah God. We thank you this morning. And your Lord. And your Lord. Thank Him. And your Lord. We thank you. We thank you. We thank you, God. We thank you, God. We honor your name, O God. I'm here to return all the glory back to you. We thank you, God, for grace. We thank you, God. We thank you, God. God, we thank you. We exalt you for what you have done. And your food to the sheep. We thank you. Kataya Bayaba. Lozuku kutuka baba. Lozuku kutuka baba. Yeke ba ushata. Rozeke teke telefone. Alona yolorwa. Ele mokupo shata. Alodabi. Yesu Kristi. Oh. Alodabi. Ọlọ́run gbogbo àgbáyé tó ń ṣèlérí tó múlẹ̀ rí iṣẹ́. Alódàbí Ọlọ́run wa. Alódàbí ọba tó dá wa sáyé o. Alódàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí lórí iṣẹ́. Ẹ̀yin ni bàbá, ló tó bàbá. Ẹ̀yin ni bàbá, tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá, tó tó bàbá. Ẹ̀yin ni bàbá, tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá, tó tó bàbá. Ẹ̀yin ni bàbá, tó ju bàbá lọ. Lord, we thank you. Lord, we thank you. Lord, we thank you. Lord, we honor you. Lord, we worship you. Lord, we exalt you. Yakapado kapaliba sata. Ọlọ́run nìkan ni Ọlọ́run. Gbogbo téèyàn wá ń pè ní Ọlọ́run kò ní bàbá gbogbo wọn. Kò sí Ọlọ́run kan ló wà. Gbogbo téèyàn wá ń pè ní Ọlọ́run kò ní bàbá wọn. Ní o bá lè pè lọ́lọ́run lénìí. Ohun tẹ́nìkan bá lè pè ní Ọlọ́run tiẹ̀ lénìí, ó ní bàbá ẹ̀. Torí ní òun ló dáhùn gbogbo. Let's thank him, let's appreciate him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí for this privilege. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó fún aláǹfààní. The word of God in your life is in the same way that he will perform himself in your life. Bí Ọlọ́run bá ṣe tó lọ́wọ́ wa, bẹ́ẹ̀ ni ó ṣe ṣe o. Bá ṣe bó ṣe tó yẹ, that you thought the word is great, bẹ́ẹ̀ náà ló ṣe máa ṣe. O lè ṣe ju nǹkan tó wọ́ọ̀tì lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ò lè ṣe ju nǹkan tó bó ṣe wọ́ọ̀tì lọ́wọ́ wa, kò lè ṣe ju bẹ́ẹ̀ lọ. He will not do more than that. He will not do beyond that. It's the way the word of God in your life, in your hand. Gbogbo ẹni tó bá fẹ́ rí ìyanu Ọlọ́run, bọ́lọ́run bá ṣe tónú ayé rẹ̀ ló ṣe máa ṣe. Tó bá pè ní kékeré, kò lè ṣe ju bẹ́ẹ̀ lọ.
Akékeré yẹn náà ni màá fi rẹ̀ ẹ́. Tó bá you are too much for me. Pé ó pọ̀jù jù mí lọ. Bẹ́ẹ̀ náà ló ṣe máa fara ẹ̀. Ó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, as you have said in my ear, so I will do to you. Mi ì lè ṣe ju nǹkan tó sọ fún mi lọ. Bó bá ṣe fẹ́ kí n tó nínú ayé rẹ̀ náà ni ó tó. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ló ń fẹ́ kó wò pé àǹfààní ńlá lórí gbà ó. Ń fẹ́ kó wò pé àǹfààní ńlá lórí gbà. I don't know whether you thinking of it. Pé àǹfààní ńlá láti jọ pé kí láti wá síwájú Ọlọ́run tó ní gbogbo àgbáyé yìí. To me, worship, we exalt you, I don't know whether you're thinking about that, or you have that thought in your mind. Or you just think anybody bumps what you in the cockpit at any time. At that Lord, Lord, we thank you. Is the friend to us. Lord, we thank is the you. Father to us. Lord, we thank is you. God to us. Jesus. Hallelujah. Jesus. So lift up voice and thank Him and give that praise to Him. We exalt Thank you, Jesus. We exalt you. And thank you to my name making to we thank you. You have known all my name. We thank you. We honor you. We bless your name. We bless your name. We bless your name. We bless you. That I'm not going Lord, Father, this morning we thank you. That Lord, you give me every disappointment of my life. Of many somebody thank Him and give that honor to Him. In Jesus' name, our Lord, we pray. Let us begin to ask the Lord to forgive every sin. Everything that's in our life that will not allow us to experience all my sins, O God. The Lord Jehovah God to forgive us, O God. Let's begin to ask the Lord God of heaven, to forgive us. With everything that's in my life that will not allow me to experience Him. Lord, forgive me. Let's ask the Lord, my sin. Acknowledge my sins before you. Acknowledge yourself before the Lord. Forgive us all our sins. Faithful to forgive us all our sins. Forgive you. Father, forgive you. God, no matter that sin, the Lord will forgive that sin. Father, forgive us all our sins. In the name of Jesus, Father, Daddy, forgive us all. There's no way you can forgive that. If you are committed to sin, ask you to give that power and grace to repent of it and turn to Him. There's no way you can forgive that sin. Father, Father, forgive us every sin in our heart. Ask the Lord to forgive that sin right now. And ask the grace to accept Him. Ọkùn sọ pé kí ló ń ṣe àwọn ẹni báyìí ìyẹn kọ́ ọ̀yàn ń sọ̀rọ̀ ẹ̀mí mímọ́ ń fẹ̀mí mọ́ ṣe yẹ̀yẹ́ ìyẹn kọ́ ìsọ̀rọ̀dúsẹ́ ẹ̀mí mímọ́ àìgbà Jésù Kristi lólúwa tó lùgbàlà ní o àìgbà Jésù Kristi ní olúwa àti olùgbàlà ní ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mímọ́ kò sí ìdáríjì fún. There's no forgiveness for it. Kò sí bí èèyàn ṣe lè ṣe.
no matter what. láì gba Jésù lólúwa àti olùgbàlà rẹ̀, Not accepting Jesus Christ as a personal Savior, that's a sin against Holy Spirit. And there's no forgiveness. There's no way you can do it. So if anyone today Then it can be that you have not agreed that he is the one, there's no way. Kò sí èébú, ìpànìyàn, ìfẹ́kúfẹ̀ẹ́, àgbèrè, fornicator, whatever thing, gbogbo ẹ̀jẹ̀ gẹ́. Once you repent of it, God will forgive you. Ọlọ́run yóò dáríjì. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tí sóò mọ́. Ọ̀wọ́ ẹ̀ṣẹ̀ tí yẹn deny Jésù, pé Jésù kì í ṣolú àwọn ọmọ, kò sí bó ṣe lè ṣe. There's no way you can do it. There's no way that person can do it. Kò sí nǹkan náà lè ṣe mọ́. Àfi tí yẹn bá ronú pé wà dá ẹnìkan ló kù. There's no way, there's no forgiveness. Because kò sí bí yẹn ṣe lè ṣe, kò sí bó ṣe ṣe. Ọlọ́run àgọ́ lè ran ẹni yẹn lọ́wọ́. Ṣùgbọ́n bá wá sí gbẹ́kẹ̀lé Ọlọ́run ṣetán láti dárí gbogbo ẹ̀ṣẹ̀ náà jì wá. Ní ìgbà tí a bá wò ó, ẹ ká sọ fún Ọlọ́run bá ṣe wà yìí, Ọlọ́run mo tọ̀ wá o, gbogbo ẹ̀ṣẹ̀ ní tí ò ń jẹ́ rí o nínú àdúrà yìí, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí n gbóhùn Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí n rágbára ìwọ Ọlọ́run, Olúwa dáríjì mi, ẹ jẹ́ á sọ that. Begin to ask the Lord to forgive those sins in the name of Jesus, my Lord and my God. Lord, all my sin that will not allow me to experience your glory. Every sin in my life. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tó lè kí n rí ògo ìwọ Ọlọ́run yìí. Ẹ̀ṣẹ̀ mi máa yé èyí tó lè dènà ògo tó lè fa àdúrà mi sẹ́yìn. Ẹ̀pọ̀ orúkọ Jésù mi tẹ̀ wá sẹ́. Kí Ọlọ́run Ísírẹ́lì kó dáríjì. That Lord should forgive all our sin. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa dárí àṣírí èmi jì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, I've come to you. I've come to you, O God. Musato wani baba. Lord, forgive me my sin. Malon lanu gbàdúrà pé Jésù dada. The Lord Jehovah God forgive every sin that may be in our heart, that may be in our life. Ekporúkọ Jésù dada. La kataliba usantayaba. Lozonto mi intakapadindaya. Lozombra amba ikapaliba. Ekporúkọ Jésù mi tẹwa. Bí kí Ọlọ́run kó dárí gbogbo àṣírí gbogbo ẹ̀ṣẹ̀ wa pátá, all our sin, all our iniquity, all our trespasses, all our transgression, in the name of Jesus. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ọlọ́run dáríjì mí. Láàárọ̀ yìí mo tọ̀ wá. I've come to you this morning. Lónìí mo ké pè ọ́ ní orúkọ Jésù. Olúwa dáríjì mí. Ẹ pé orúkọ Jésù gbogbo ènìyàn. Call the name of Jesus, everyone. Gbogbo ènìyàn gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kó dáríjì ọ́. Ẹ̀ṣẹ̀ mi gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa jẹ́ ká tó wá béèrè fún agbára Ọlọ́run. Let's ask for the power of God. Ètí ń gbé ayé ẹni wọ̀ tó ń jẹ́ kí èèyàn ṣe ìfẹ́ Ọlọ́run. Pé kí agbára náà kó bà lé ní. Let the power fill my heart. Let the power fill my life. Ẹ sọ dàdúrà orúkọ Jésù. Látàtàkàtàkàtàkàyàbá. Mo so tó kó poró bukú payàbá. Agbára Ọlọ́run mi kó ṣe kéré bọ̀. Le kataya makata ètí máa ń gbé ayé ẹni wọ̀ lórúkọ Jésù mú kẹ́sì katayaba agbá náà balẹ̀ ayé mi lọ́wọ́ ẹ̀ndàyà àndà ìsàkúntẹ̀lẹ́bọ̀ ẹ pé orúkọ Jésù agbára lọ́tọ̀ òdì ọ̀rọ̀ wa lórúkọ Jésù balẹ̀ ayé mi làkàtẹ́lẹ̀ makande àbáyà lòzúnkò pọ́ṣokoto mayé kalaba agbára Ọlọ́run látọ̀ òdì ọ̀rọ̀ wa ìkàdáyàbá lòzóntòkóńbà ìsàkàmbàyàbá. Ẹ pé orúkọ Jésù dáadáa. Agbára Ọlọ́run látòkè ọ̀run wá lórúkọ Jésù balẹ̀ ayé mi. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á sọ fún Jésù kí agbára yẹn kó sọ̀kalẹ̀ wá. Agbára ńlá tí ń torí ẹni ṣe wọ̀. Agbára tí ń gbé ayé ẹni wọ̀. Agbára tí ń ṣèfẹ́ Ọlọ́run. Agbára tí ń tẹríba fún Ọlọ́run. Agbára tí ń ṣèfẹ́ Ọlọ́run. Ẹ ká pé orúkọ Jésù gbogbo ènìyàn pé kí agbára náà kó sọ̀kalẹ̀ wá. Agbára náà kó gbé ayé wa wọ̀. Agbára ńlá, agbára tí ń yíbi dànù. Agbára tí ń dábì para sórí ríbi. Agbára tí ń lànà níbi tí ò sí ọ̀nà. Agbára tí ó mú ẹ̀tọ́ rẹ̀ lé ọ lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ẹ ká béèrè fún agbára yẹn láàárọ̀ yìí. Agbára tó rí ayé ẹni òfin ní burú. Ask for the power of the Lord this morning. Ask the power of Jehovah God. Ẹ pé orúkọ Jésù dáadáa. In the name of Jesus. Ẹ jẹ́ gbàdúrà. Ká béèrè fún agbára Ọlọ́run. Agbára Ọlọ́run. Agbára Ọlọ́run. Agbára Ọlọ́run ní orúkọ Jésù ètò ìtorí rẹ̀ ṣe. Agbára Ọlọ́run ètò ayé ọmọ rẹ̀ ṣe.
agbára Ọlọ́run tí ó sọ̀rọ̀ ayé rẹ dayọ̀ ẹja béèrè fún agbára náà. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀ wá sínú ayé mi, agbára Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ilé mi, agbára Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ọ̀nà mi, agbára Ọlọ́run sọ̀kalẹ̀ sórí iṣẹ́ mi. Pray for the power of God to descend over your life. Agbára náà lórúkọ Jésù, èyí tó gba gbogbo agbára kágbára jẹ́, èyí tó gbogbo ipákípá kó tẹríba, agbára tí ó ṣílẹ̀kùn eré kò wọ̀, agbára Ọlọ́run sọ̀kalẹ̀ wá, agbára Ọlọ́run máa bọ̀ wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá orúkọ Jésù. Lord, I run to you. Lord, deliver me. Olúwa gbà mí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan, there are many things that pursue men, there are many things that pursue life, that pursue many lives. Ọ̀pọ̀lọpọ̀ ní ilé àwọn èèyàn ló ń léèyàn, ẹlòmíì ọmọ, ẹlòmíì ọkọ, aya. Orúkọ Olúwa mo sátọ̀ wá. Daddy, I run to you. Olúwa gbà mí lọ́wọ́ ohun tí ń lé mi, àti ohun tí wọ́n gan ń lé, àti ohun tó ń lé ọ. Things that you are pursuing and things that is pursuing you, that God can deliver you from it. Ẹ pe orúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa gbà mí lọ́wọ́ ohun tí ń lé mi àti ohun tí mò ń lé. Ó yẹ gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run, deliver your people today. Ọwọ́ ohun tó ń lé wọn àti ohun tó ń lé ẹ̀ka dáyàrá. Somebody pray that prayer. Lọ́wọ́ ohun tó ń lé ayé rẹ tí ń lé ọmọ rẹ yẹn o. Ní orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ohun tí ń lé mi. Lórúkọ Jésù, ohun tó ń lé mi wá mo sátọ̀ wá. Somebody pray that prayer. The Lord God of heaven to deliver you from that very thing. Ẹ pe orúkọ Jésù dáadáa mi tẹ̀ wá. Olúwa gbà mí lọ́wọ́ ohun tí ń lé ayé mi, lọ́wọ́ ohun tó ń lé iṣẹ́ mi tí ò jẹ́ kí n rí bá. Ìnáyàbá kápájé. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ dàdúà. Olúwa gbà mí lọ́wọ́ ohun tí ń lé ayé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ pe orúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ ayé mi tí ayé pèlẹ́kún, Olúwa sọ di ayọ̀ fún mi. Gbogbo ọ̀rọ̀ ayé mi tí ayé pè ní ẹkún, ẹ̀mí mọ́ ó yẹ sọ di ayọ̀ fún ayé mi. Ó yẹ sọ dàdúà orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, gbogbo ọ̀rọ̀ mi tí ayé pèlẹ́kún o, ẹ̀mí mọ́ lórúkọ Jésù. Olúwa sọ di ayọ̀ fún mi. Ẹ sọ dàdúà orúkọ Jésù. Gbogbo tí ayé pèlẹ́kún nú ayé mi, gbogbo tí ayé pèlẹ́kún nú ayé àwọn ọmọ mi, let God turn it to joy. Lórí ayé àwọn ọmọ rẹ lórúkọ Jésù. Gbogbo tí ayé pèlẹ́kún, ẹ̀mí mọ́ gbogbo tí ayé pèlẹ́kún nú ayé àwọn èèyàn yìí láàárọ̀ yìí, ní orúkọ Jésù. Olúwa sọ di ayọ̀. Ayayayaba lapatete limokoto yaba lozoto mekete limokoto yaba lozonto kuburupete ya. Ẹ sọ dàdúà gbogbo tí ayé pèlẹ́kún fún ayé mi, ní orúkọ gbogbo tí ayé pèlẹ́kún lórí ayé àwọn ọmọ mi, gbogbo tí ayé pèlẹ́kún lórí iṣẹ́ rẹ, ẹ̀mí mọ́ sọ di ayọ̀ lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo tí ayé pèlẹ́kún ní ọdún yìí fún mi, Olúwa sọ di ayọ̀ fún mi. Let God turn it lórí iṣẹ́ mi. Gbogbo tó ń rí tó ń banújẹ́, gbogbo tó ń rí tó ń sin sọkún, gbogbo tó ń rí tó fún ẹ láyọ̀, that thing that you are seeing, that thing that you are thinking that never release that joy to you, let God of heaven begin to turn it around. Ní orúkọ Jésù. Gbogbo tí ayé pèlẹ́kún fún mi, Olúwa sọ di ayọ̀ fún mi. Can somebody pray that? Lánàá kó gbàdúrà o lórúkọ Jésù. Gbogbo tí ayé pèlẹ́kún lórí ayé ọmọ rẹ ni, lórí iṣẹ́ rẹ ni, ẹ sọ fún Ọlọ́run alààyè lọ́wọ́lọ́wọ́. Olúwa sọ di ayọ̀. Olúwa sọ di ayọ̀ fún mi. Olúwa sọ di ayọ̀ fún mi. Ẹ sọ dàdúà. Olúwa sọ ohun táyé pèlẹ́kún lórí ọmọ fún mi, ní orúkọ tó pèlẹ́kún nínú ìran, ní orúkọ Jésù. Tó pèlẹ́kún lórí ayé mi láàrin àwọn ọ̀rẹ́, ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹnìkan gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, Olúwa tú mi sílẹ̀ nínú ìgbèkùn. Daddy, set me free from every bondage. Arákùnrin yẹn 38 years ló fi wá ń tiẹ̀, ló dúró sójú kan. Bẹ́ẹ̀ ni for 38 years that man was in bondage. Kò lè ràn rẹ̀ lọ́wọ́, talkless àwọn èèyàn ràn lọ́wọ́. He cannot help himself until the one that can able to do it stepped in. Àfi ìgbà tí ẹni tó lè ṣe ètò ṣe. Ẹ pe orúkọ Jésù nínú ìgbèkùn àṣetì, from that bondage of failure, stagnancy. Ẹ tú mi sílẹ̀ nínú ìgbèkùn yìí. Ẹ tú mi sílẹ̀ nínú ìgbèkùn àmúbọ̀ àìsàn. Ẹ tú mi sílẹ̀. Ó yẹ sọ dàdúà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run ẹ tú mi sílẹ̀ nínú ìgbèkùn. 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 Ọwọ́ ìgbèkùn ikú àtọjọ́. Ó máa ká ilé máa ṣàyà. Ó lè máa ká ilé máa ṣàyà.
ẹnìkan gbàdúrà orúkọ Jésù Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn wúlíà àìlèmọ̀ olùmẹ̀sáìdà kálímẹ̀síra àìlèmọ̀ olùmẹ̀sítẹ́lẹ̀bẹ̀ kálímẹ̀sáìdà lórúkọ Jésù ẹ tú mi sílẹ̀ ní ìgbèkùn àṣetì ní ìgbèkùn àṣetì Olúwa tú mi sílẹ̀ ẹ gbàdúrà ẹ sọ fún Ọlọ́run kí Ọlọ́run kó tú ọ sílẹ̀ ní ìgbèkùn yẹn ìgbèkùn táyé fi di ayé ọmọ yẹn wò ní orúkọ Jésù ní ìgbèkùn àìní ní ìgbèkùn àṣetì àtàmúbọ̀. Ask the Lord to set you free from that bondage. Let your life come out of that bondage. Ẹ tú mi sílẹ̀ ẹ tú àwọn èèyàn sílẹ̀ Ọlọ́run alààyè nínú ìgbèkùn tó di ayé wọn nínú ìgbèkùn tó di iṣẹ́ wọn nínú ìgbèkùn tó di ayé ọmọ wọn ní orúkọ Jésù ayé mi kó kó nínú ìgbèkùn Ọlọ́run lánàá ó gbàdúrà sọ́dàdúrà Olúwa tú mi sílẹ̀ nínú ìgbèkùn yẹn ẹ tú ayé mi sílẹ̀ nínú ìgbèkùn ẹ tú iṣẹ́ mi sílẹ̀ nínú ìgbèkùn ẹ tú ayé ọmọ mi sílẹ̀ nínú ìgbèkùn lórílẹ̀‐èdè ẹ tú mi sílẹ̀ nínú ìgbèkùn ní orúkọ Jésù ẹ tú mi sílẹ̀ nínú ìgbèkùn ẹ sọ fún Ọlọ́run alààyè mo fẹ́ bọ́ nínú ìgbèkùn yìí mo fẹ́ bọ́ nínú ìgbèkùn àṣetì mo fẹ́ bọ́ nínú ìgbèkùn àmúbọ̀ mo fẹ́ bọ́ nínú ìgbèkùn ìtìjú mo ní orúkọ Jésù mo fẹ́ bọ́ nínú ìgbèkùn àrógolo ní orúkọ Jésù mo fẹ́ bọ́ nínú ìgbèkùn àrólùrànlọ́wọ́. I want to be free from this bondage. Let God of heaven begin to set your life free from every bondage of life that take hold of your life, that take hold of your dream, that take hold of your children, that take hold of your family. Somebody pray that prayer that you want to come out of that bondage in the name of Jesus. From that bondage that I put myself, that bondage that you put yourself, that bondage that you find yourself in that bondage of the blood. Somebody pray the bondage of a nation. Somebody pray that prayer. Let God of heaven set you free. Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn yẹn ayaba baba santia lozodobo kò ti gẹ́bọ̀ laparosonto kò ti gẹ́bọ̀ ẹ gbàdúrà ẹ sọ fún Ọlọ́run mo fẹ́ bọ́ nínú ìgbèkùn yìí o Olúwa mo fẹ́ bọ́ nínú ìgbèkùn yìí o ní orúkọ Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Somebody pray that prayer. Lord, remove it this hour. Olúwa mú kúrò ní ayé mi every cloth of shame, every cloth of disappointment, gbogbo aṣọ ẹ̀gàn, gbogbo agbọ̀ṣe ìtìjú ní orúkọ àrógolo ó yẹ mú kúrò ní ayé mi ó yẹ sọ́dàdúà orúkọ Jésù orúkọ ńlá Jésù Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà ẹ mú aṣọ ìyà kúrò ní ayé mi ẹ mú aṣọ ìyà kúrò ní ayé mi ẹ sọ́dàdúà Olúwa mú kúrò aṣọ ìyà yìí ní orúkọ Jésù aṣọ ẹ̀gàn yìí lórúkọ Jésù ẹ mú kú ẹ bọ́ kúrò ní ayé àwọn èèyàn yìí aṣọ tí ayé wọ ayé rẹ ní orúkọ Jésù. Somebody pray aṣọ tí ayé wọ̀ mí lórúkọ Jésù ètí ìfirógò mi lò. Somebody pray that prayer ní orúkọ Jésù ẹ bọ́ aṣọ ìyànọ́rùn mi. Somebody pray makata kapate kẹtẹrẹba lozotoko ẹni ẹ gbàdúrà ẹ sọ fún Ọlọ́run Ọlọ́run bọ́ aṣọ ìyànọ́rùn mi lórúkọ Jésù ẹ bọ́ aṣọ ìkànlẹ́rùn mi lapato opoku pọ̀ṣàkàpà lozoko porubo sekelebo makapato kubrada kapaya lesoto prundo sekelebo makekele bakapayaba lórúkọ Jésù ẹ bọ́ aṣọ ìyànọ́rùn mi lórúkọ Jésù ẹ bọ́ aṣọ ìkànlẹ́rùn mi lórúkọ Jésù ẹ bọ́ aṣọ òṣì lọ́rùn mi lakatele makapayaba gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa orúkọ Jésù ẹ̀yin ọgbọ́n gbogbo tí ayé mi wá fún rere látijọ́ yìí ẹ gbélé mi lọ́wọ́. Oh, what my life is looking for a great thing. Holy Spirit of God, release it to me. Ó yẹ gbàdúrà orúkọ Jésù orúkọ Jésù Ọlọ́run tó pọ̀ nígbà tágbára gbogbo rere tí ayé mi wá látijọ́ yìí tí ayé ọmọ mi wá tí iṣẹ́ mi wá ẹ gbélé mi lọ́wọ́. That very thing that you have been looking for, praying for, seeking the face of God for, let heaven give it to you. Can you pray that prayer? Ẹnìkan gbàládùá yẹn gbogbo rere tí ayé rẹ ń wá látijọ́ yìí ọ̀run mú lé mi lọ́wọ́ o ọ̀run mú lé mi lọ́wọ́ o ọ̀run mú lé mi lọ́wọ́ gbogbo rẹ gbogbo èyí tí ayé mi wá tí ọkàn mi wá ní orúkọ Jésù ẹ sọ dàdúà Ọlọ́run fún mi lónìí gbogbo rẹ gbogbo tí ayé mi wá ní orúkọ Jésù gbogbo rẹ tí ayé ọmọ mi wá ayabayaba alabalibẹkẹlẹba lozogozogeyikẹba lozantelemọsantea. Somebody pray that prayer sọ dàdúà gbogbo rẹ gbogbo tí ayé rẹ ń wá látijọ́ yìí Ọlọ́run kó fún ẹ wò gbogbo rẹ tí ayé rẹ wá látijọ́ yìí Ọ̀run kó fún ẹ wò ní orúkọ Jésù. All good things that your life is looking for, all good things that you have been praying for,
seeking the face of Jehovah God for. All good things you have been believing God for in this season, in this hour. Let heaven give it to you. No deny of it anymore. No delay of it anymore. In the name of Jesus. Somebody prayed. Ẹnìkan gbàládùá ní orúkọ Jésù. Ọ̀run mú lé mi lọ́wọ́. Gbogbo gbogbo tí ayé mi wá látijọ́ yìí. Somebody prayed. Ẹnìkan gbàdúrà yẹn lórúkọ Jésù. Gbogbo gbogbo tí ayé mi wá látijọ́ yìí. Ní orúkọ Jésù. Gbogbo gbogbo tí ayé ọmọ mi wá látijọ́ yìí. Lórúkọ Jésù. Olúwa fún wọn sẹ́. Gbogbo tẹ́tí ń gbàdúrà fún. All good things that you have been praying for. Ọ̀run kó gbélé yín lọ́wọ́. Gbogbo tẹ́tí ń gbọ́ Ọlọ́run gbọ́ fún. Ní àkókò yìí. In this season. In this hour. Ní orúkọ Jésù. Let God of heaven give it to you. In daraba ilaba. La parusa tayaba. Bakateli makatayaba. Lusontoni meketelebo. Makateli makapayaba. Somebody pray that prayer. Eneka baladua. Pray that prayer. The Lord should give to you all good things you have been praying for, seeking the face of God for in your life, in your home, in the life of your children, in your marriage. Ní orúkọ Jésù, ọ̀run kó mú lé yín lọ́wọ́ láàárọ̀ yìí ni, nínú oṣù yìí ni, ní orúkọ Jésù. Let God of heaven give it to you in this month, in this hour. No more deny, no more delay. In Jesus' name, we pray. Let's pray. Lord, answer my prayer today. Olúwa gbọ́ àdúrà mi lónìí. Olúwa gbọ́ àdúrà mi. Ọwọ́ tí mò ń ké pè. Ọlọ́run gbọ́. Àdúrà mi fẹ́ ṣe rere. Àdúrà mi náà fẹ́ ṣe ohun ńlá. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Ó yá sọ́dàdúà fẹ́. Olúwa gbọ́ àdúrà mi. Àdúrà mi lórí ọmọ ká àwọn ọmọ mi ṣe rere o. Olúwa gbọ́. Ask the Lord to answer your prayers over your children, that your children should prosper, that they do great things. Kó má ṣe rí ìbànújẹ́. What to àdúrà Jábésì, thou that answer the prayers of Jabez. Jabez called upon the name of the Lord, and the Bible says that the Lord heard the voice of him. Yaba yaba yaba. Somebody prayed. Olúwa gbọ́ àdúrà mi. Àdúrà mi tó gbà. Àkókò tí tó fún orí ayé mi. Àkókò tí tó fún ògo mi. Ní orúkọ Jésù. Ẹ sọ dàdúà. Olúwa gbọ́ àdúrà mi. Ìrẹ̀kùn lé ayé àwọn yẹn kó sílẹ̀ o. Ẹ sọ dàdúà sẹ́. Olúwa gbọ́, Olúwa gbàṣẹ. Gbọ́ àdúrà àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ilẹ̀kùn rẹ̀ kó ṣí. Kó má ṣe tì mọ́. Let the doors of miracle happen. Kó má ṣe tìlẹ̀ mọ́. Kó má ṣe tì mọ́. Ilẹ̀kùn ògo kó ṣí. Ní ilẹ̀kùn ìrànlọ́wọ́ kó ṣí fún ayé yín lónìí. Ní orúkọ Jésù. Kó ṣínú ayé Mọ́bọ́lájí. Ayé abakatayaba. Lè tètè mú kó parakaba. Lozo de mauntaya. Lapando yabakataya. Losonto ni metekelewa. Ní orúkọ Jésù. Mantekeketeya. Lokoto ni meketelebo. Lakandi rebo kutayaba. Lórúkọ Jésù. Ilẹ̀kùn rẹ̀ kó ṣí. Ní orúkọ Jésù. Ilẹ̀kùn rẹ̀ kó ṣí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ sọ fún Ọlọ́run. Ohùn àánú. The voice of mercy. Speak over my life. Fọhùn sórí ayé mi. Ohùn àánú. Fọhùn sórí iṣẹ́ mi. Over that thing. Ohun tó ń do kí George yẹn kó fọhùn àánú sórí ayé ẹ̀. Ní o kí àwọn èèyàn tó bá yí ọká àtọ̀gá àtọmọṣẹ́ ìjọba orílẹ̀-èdè, the king and the queen, wherever they may be, people around you, let them speak the voice of mercy over your life. Somebody prayed. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pátágbára. Ẹ fọhùn àánú sórí ayé mi. Ẹ fọhùn àánú sórí iṣẹ́ mi. Ẹ fọhùn àánú sórí ayé ọmọ mi. Ẹ fọ the voice of mercy. Nimbatayaba be released over my life. Be released over their life. The voice of mercy. Be released now. The voice of mercy. Be released now. Somebody prayed. Oh ya ega no ya ba ya. Lodaka tayaba. Le parupatia. Ohùn àánú fọhùn. Ohùn àánú fọhùn. O láàárọ̀ yìí bàbá. Ní orúkọ gbọ́dọ̀ rí kọjá ayé mi. Kò gbọ́dọ̀ rí kọjá ayé àwọn èèyàn yìí. Láàárọ̀ yìí ni bàbá. Ohùn àánú fọhùn sínú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Ohùn àánú fọhùn sórí iṣẹ́ àwọn èèyàn yìí. Ohùn àánú fọhùn sí ìdáwọ́lé àwọn èèyàn yìí. Látùnú ohùn àánú fọhùn lórí ayé yìí. Ojú ò ní tì yín. Ohùn àánú fọhùn lórí ayé yìí. Ohùn àánú fọhùn lórí àdúrà yín. Ó fọhùn lórí ẹ̀bẹ̀ yín lónìí. Ohùn àánú fọhùn lórí tẹ́ ń bá Ọlọ́run sọ. Ohùn àánú fọhùn. Let the voice of mercy speak. The voice of mercy speak over their life. The voice ikatayaba. Lushakabayaba.
lo sekejele bakaba, matekele bokapayaba, lo zoto bakaraba. Ohun àánú fọ̀hún ní orúkọ Jésù. Ohun àánú fọ̀hún sínú ilé àwọn èèyàn yìí. Ohun àánú fọ̀hún sórí iṣẹ́ àwọn èèyàn yìí. Ohun àánú fọ̀hún lórí ìdáwọ́lé àwọn èèyàn yìí. Nínú orúkọ Jésù, lórí ohun gbogbo tẹ́ ń ṣe, lórí ohun gbogbo tẹ́ ń dáwọ́lé. Ohun àánú, let the voice of mercy speak. Mo béèrè fún ohun àánú fún ayé àwọn èèyàn yìí. I ask the voice of mercy. I ask for the voice of mercy. I ask for the voice of mercy. I ask for the voice of mercy. Mo béèrè fún ohun àánú nínú ayé àwọn èèyàn yìí. Lórúkọ Jésù kò rí bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa mi ní pẹ́ ṣe orí ọ̀fẹ́, máa ṣe orí ọ̀fẹ́ péréte. Ẹ wá pe orúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa, ohun tí mo tọ̀ wá fún yóò ṣeé ṣe fún mi. Ask the Lord, that very thing that you came before the Lord, Lord, make it possible. Ohun Olúwa láàárọ̀ yìí, ohun tí mo tọ̀ wá fún. And now you know that very thing. Begin to tell him, ọmọ mi ni o, ọkọ mi ni o, iṣẹ́ mi. Begin to tell him, the Lord, make it possible for me. Ó ní nígbà ayé rẹ̀, everyone that came to him, wọ́n fi ayọ̀ lọ lé lọ́sọ̀. Ó sọ fún mi pé onírúurú ni àìsàn wọn. Kò sọ pé ilé mo lè ṣe lé ní o. Ó ní onírúurú, all kind of sickness ní àìsàn wọn. Ṣùgbọ́n wọ́n fi ayọ̀ lọ lé. Ẹ pe orúkọ Jésù yẹn. Ai, mo kórè mà káìlì mà ṣàyà. Lẹ́nìí, jẹ́ kí n fi ayọ̀ lọ lé. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Àdàyà, ẹ̀ndòyà, ẹ̀ndàyàbà, lóńtòkù próndòkèlèbà. Ó dán kẹ́ fi ayọ̀ lọ lé o. Ní orúkọ Jésù. Ó dán kẹ́ fi ayọ̀ lọ lé o. Lórúkọ Jésù. All those things that you came for today, let everyone release to you. Ohun tẹ́ tọ́lọ́run wá fún ẹ gbà. Ohun tẹ́ let God say to it. Ní orúkọ Jésù, ohun tẹ́ ń bá Ọlọ́run sọ kọ́lọ́run kó yanjú ẹ̀. Ohun tẹ́ ké pọ̀ Ọlọ́run láàárọ̀ Ọlọ́run kó ṣe fún ẹ. Olúwa kó dá yín lò. Let God answer and answer speedily. Let God give you the desires of your heart. Lórúkọ Jésù kó ṣe ṣe. Olúwa kó gbọ́. Olúwa kó gbà. Olúwa kó gbọ́. Olúwa kó gbà. Ẹ ní sọkún. Ẹ ní banújẹ́. Ọ̀run là fún yín. Ọ̀nà là. Ní orúkọ Jésù ẹ rí ṣe. Ààbò Jésù dájú. Gbogbo ẹni tó gbẹ́kẹ̀lé Ọlọ́run níbí lónìí. Ọlọ́run ṣìyanu ayọ̀. Let God answer you. Let God remove delay, deny out of your way, failure out of your life, sickness out of your body. Ẹ lọ òjò àánú kó rọ̀ fórí yín. Òjò àánú ńlá kó rọ̀ sórí iṣẹ́ yín. Lórúkọ Jésù ọwọ́ yín kó tẹ̀. Ọwọ́ yín kó bá. Ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Mo gbàládùá. Let it be unto you. I pray let it be unto you this morning. Ilẹ̀kùn ògo yẹn kó ṣí fún yín. Gbogbo tẹ́ ń fẹ́ lórúkọ Jésù kọ́lọ́run kó ṣe. Gbogbo ẹ̀mí àgàn, every spirit of barrenness, every spirit that been denying you of this blessing, gbogbo agbára tó dó sójú ọ̀nà ìṣeré, ọ̀run palẹ̀ rẹ̀ mọ́. Let God remove it. You are blessed and highly favored. Let the hand of the Lord be upon you. Ògo Olúwa kó yín ká, kó tàn bí òrùn. Ògo yín kó mú ògo yín kó tàn jáde. Let your glory shine. Ògo ayé yín kó tàn jáde. Ààbò kó dájú. Àní sọkún. Àní banújẹ́. Ọwọ́ Olúwa kó kàn yín. Ẹ lọ rí ọwọ́ àánú gbà. Ẹ lọ rí ọwọ́ orí ọ̀fẹ́ gbà. Ẹ lọ rí ọwọ́ àánú gbà. Ẹ lọ rí ọwọ́ orí ọ̀fẹ́ gbà. Olúwa kó gbè yín níjà. Kójú má ṣe tì yín. Olúwa kó gbè yín níjà. Káyé má ṣe yọ̀ yín. Olúwa kó gbè yín níjà. Kẹ́bí má ṣe yọ̀ yín o. Kó rí bẹ́ẹ̀ fún yín. In Jesus' name, our Lord we pray. Amen. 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 In Jesus' name. I told us that you would bear with us this week by God's grace. I know that the prayer continue also tomorrow as we go to worship the Lord at our place of worship. I know that Lord Jehovah God will answer you and do great in your life. Also, if you are in London, Betting area, or whether you are in London City, we have a program coming up by next month, by first Saturday, first Sunday, and first Monday of June by next month. Need betting, betting area, So if you want the flyer, I can send the flyer to you by God's grace. The number you can call is 240-593-2570. 240-593-2570. And also, by next month also, we are still planning by God's grace. Maybe second week, we're going to be in France by God's grace in next month also. And maybe third week
the third Sunday or so. We're going to be in Ireland by God's grace, if God has given us the grace. And also we are still working on Chicago, and also we are working on Chicago. If you are in Chicago, let us know. We are working on that also, to visit Chicago and also New Jersey. And I know the Lord Jehovah God will do great things in your life. And also in Nigeria in September, by God's grace. You know, I told us the mission of this ministry, and that's what we are planning to do, to go out there, you know, Lolo. And by God's grace, let's start little, and I know Jehovah God will make it great for his work in Jesus' name. And also, door is open. Even if I'm in London, the door is open. Just let me know. Or anywhere, I told us anywhere, just let us know. So we'll plan for it. And I know the Lord Jehovah God will do great things in your life in Jesus' name. Àdúrà yóò gbà ọ́, ẹ ní sọkún, ayé ò ní ta ọ́ lọ́fà, ó gbọ́fà kó padà. Every arrows of enemy back to sender. Ilé tẹ gbà lónìí, ọ̀run kó gbọ́, ìyanu kó ṣẹlẹ̀, kójú má ṣe tì yín. Ẹ lọ rá àánú gbà, ẹ lọ rá àánú gbà, àdúrà yín gbà, Olúwa gbọ́, gbogbo ogun dènà kúrò, Olúwa daṣọ àṣírí bò ọ́, aṣọ ayé rẹ ò ní fàyà. The Lord cover all your children. Àbò dájú lórí ayé wa. Àní sọkún lórí ẹnikẹ́ni. Ní orúkọ Jésù, àní sọkún. Ní orúkọ Jésù, ará àánú gbà. Ọwọ́ Olúwa kó wà lára wa. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Orí ọ̀fẹ́ Jésù lọ wá. Fẹ́ mọ ti Ọlọ́run. Kágbọ́ Ọlọ́run kó yomi ẹ̀sìn. Ẹ̀jẹ̀ Jésù kó yomi ẹ̀ka. Ní orúkọ Jésù, let the water be covered by the blood of Jesus. Let that water bring healing. And let the name of Jehovah God be glorified. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 Thank you for being here. God bless you. See you. God bless you. Bye-bye.